Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ẹni tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò lè fúnyàn, ọlọ́gbọ́n nìkan ni mo pè. Ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìròyìn pàjáwìrì kan ni mo ń wá sí etí ìgbọ́yín lénìí. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí lókè, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n ti bu ọwọ́ lu òfin ọlọ́pàá ìpínlẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe rí lókè. Nigeria Police Services Bill being considered in the 6th constitutional alteration is a landmark outcome of series of stakeholder engagements aimed at decentralization of the police architecture to remove policing from the exclusive to the concurrent legislative list, providing states that so choose the enablement to establish state police services. The bill seeks to replace the current Nigeria Police Force framework with a federal police service at the national level and state police services in the states. The 26-clause legislative proposal received the needed two-thirds support in the Senate as required in all constitutional alteration. The increasing complexity of security threats, which include terrorism, banditry, kidnapping, communal conflicts, farmer-herder clashes, cybercrime, organized criminal networks, and other transnational crimes have placed enormous pressure on the existing policing framework. The framers of the 1999 Constitution established a single and centrally controlled police force for the Federation. While that arrangement may have served the country at a particular stage of our national existence, the realities of contemporary Nigeria have exposed significant challenges associated with a centralized policing architecture. Nigeria Police Services Bill. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n ti buwọ́ lu ìwé ọlọ́pàá ìpínlẹ̀. Ọlọ́pàá orílẹ̀-èdè kò ṣe pé wọ́n máa pa wọ́n rẹ́ àbí àwọn náà ò ní sí mọ́ o, wọ́n sì máa wà, àwọn máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. But ọlọ́pàá ìpínlẹ̀ tí wọ́n fẹ́ dálẹ̀, wọ́n ní ẹ̀tọ́ báyìí nísìnyí. Ẹ ní ẹ̀tọ́ OPC. Tí ọlọ́pàá bá ti yan ọlọ́pàá, ẹ̀yin lẹ́ wọ́n máa mú àwọn tó ń dàlúrú. Tí ẹ bá ti mú gbogbo àwọn òfin kọ̀ọ̀kan, nǹkan tí ẹni yẹn ń sọ ni pé gbogbo àwọn òfin kọ̀ọ̀kan wà jẹ́ pé ọlọ́pàá ìpínlẹ̀ ló ní láti yanjú ẹ̀. Èyí tó bá kan ọlọ́pàá orílẹ̀-èdè, wọ́n máa jẹ́ kẹ́ mọ̀. But nígbà tí yọ wá sọ̀rọ̀ yẹn tán, ọ̀rọ̀ yẹn wá ń dún wọ̀nyìnwọ̀nyìn. Àwọn ẹnìkan ní pé bọ́ ṣe ṣe kò ní sí ààbò nílé mọ́. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ wọ́n máa bá àwọn ọlọ́pàá orílẹ̀-èdè fa kíníkan. But Senate Deputy Senate President wá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó sọ. Federal Police Service, of course, is no more Nigerian Police Force. It's now to be called Federal Police Service. Will face federal offenses, being offenses created under the laws made by the National Assembly. Then the state police will focus on local crimes, laws made by the state assembly. So it goes without saying that when it comes to election, of course, it's a federal exercise. The federal police should mandate, whereas the state police is to take care of other crimes like kidnapping, banditry, and other forms of crime which have been domesticated by our state laws. There is no this law burden on terrorism today that have not been domesticated by every state in Nigeria. So the state police is going to tackle those crimes headlong, whereas the federal police service will of course do the border patrol, do the interstate security, and focus on federal crimes, being crime created by the law, the National Assembly. So it is very clear, and it's go without saying. So the act that will spell out the modus operandi will come out in details as how these things is going to work. But I want to assure you that we're not making this law for a particular individual or to favor the government of the day. Because we know very well that in politics, nothing is permanent. Today we are in power, tomorrow we may lose power. So it's like that. We're making law for Nigerians, but not making law for the government of the day. That is the point. Nǹkan tí Deputy Senate President sọ ni pé òfin tí àwọn ṣe yìí, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè, ọlọ́pàá àpapọ̀ tí sì orílẹ̀-èdè, àwọn náà máa ṣiṣẹ́ o. Àwọn yẹn máa mójútó ẹ̀sùn ńlá tó jẹ́ ẹ̀sùn gbogbo ìgbò. But àwọn ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ló máa mójútó àwọn ajínigbé, àwọn apànìyàn,
àwọn tí wọ́n ń dà lúrú àwọn yẹn ló máa mójútó bẹ́ẹ̀. Ṣé rí nígbà tí wọ́n ṣe òfin yìí àwọn èèyàn kan sọ pé tí wọ́n bá ti kúrò lórí ìtẹ́ tán wọ́n máa dófin yẹn padà wọ́n máa ṣe kíní kan. Ó wá tún ṣàlàyé síwájú pé àwọn wà ní ipò agbára báyìí o, àwọn pàṣẹ báyìí, tó bá yá àwọn ò ní sí ipò agbára mọ́, àwọn ò ṣe òfin yìí láti jẹ́ ìtẹ́lẹ́rùn àbí ìwúlò fún àwọn ṣe kó jẹ́ ìwúlò fún gbogbo ọmọ Nàìjíríà pátá ni, nítorí pé táwọn bá kúrò nípò agbára tán a máa lè máa dáàbò bo ara wa. Bọ́dẹ̀ ṣe yìí wọ́n ní pé gbogbo bó ṣe máa ṣiṣẹ́ tó máa di ìrọ̀rùn àwọn máa fún gbogbo àwọn adájọ́ wa àtàwọn olùdarí wa ní bó ṣe máa ṣẹlẹ̀, because ó ń yà àwọn èèyàn lẹ́nu pé báwo ló fẹ́ ṣẹlẹ̀, báwo ló la ṣe máa ní ọlọ́pàá méjì láàrin ìlú, kí ni àwọn máa contradict ara wọn. Ní àfikún ọ̀rọ̀ tó sọ, gẹ́gẹ́ bí tó bá fẹ́ ṣe ìdìbò, tó bá fẹ́ dìbò sí àwọn ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè àwọn ló máa mójútó yẹn. Ẹ̀sùn tó bá jẹ́ ẹ̀sùn ńlá, ẹ rí ní Nàìjíríà ìwé òfin ó wà, òfin kan wà òfin federal ni ìjọba àpapọ̀, òfin kan wà òfin ìpínlẹ̀ ni ìyẹn state. So òfin tó bá ti jẹ́ òfin state, ọlọ́pàá ìpínlẹ̀ ló máa yanjú ẹ̀. Òfin tó bá ti jẹ́ pé òfin federal ìjọba àpapọ̀ tó bá ṣẹ̀ sófin yẹn, ìjọba àpapọ̀ náà ló máa tákù ẹ̀. Mi ò mọ̀ bí àwọn tí mo sọ yẹn yẹn. So àwọn ọlọ́pàá wọ́n sì máa wà, wọ́n á máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá ìpínlẹ̀ náà máa wà. So ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ ó lè lo oògùn, ó lè lo bàǹtẹ́, tó bá yẹ pé kùnrán lò ó lè save ẹ, tó lè bá wẹ wá fi kùnrán ná lórí kó fi pa, tó bá yẹ pé báìbù dẹ̀ ni o mọ̀ ń lò, tó lè bá wẹ wá fi báìbù ná lórí kó kú dànù, tó bá yẹ pé ìwọ náà oògùn ló mọ̀ ń lò ni, tó bá ṣáà ti wá ẹ defend ara yín, nǹkan tó wà fún ẹ defend ara yín. So inú ara wa, àwa ara wa ló ti máa yọ ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ara wa, àwọn babaláwo wa, àwọn ọdẹ wa, àwọn ẹ ṣáà mọ̀ náà, gbogbo àwọn èèyàn tiwa ló máa yọ, kò sí pé bí ó fẹ́ lọ train níbì kan. So ìyẹn jẹ́ ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín tó dẹ̀ dùn mọ́ mi nínú gan pé game changer, ọkàn mi balẹ̀ pé ó máa ṣiṣẹ́. There's light at the end of the tunnel ní Nàìjíríà. Ọlọ́run, Nigeria is going to be better again. Inú mi dùn gan. Mi ò mọ̀ bóyá àlàyé tí mo ṣe yẹn tó bá yé ìwọ tó bá gbọ́ òyìnbó, o ṣáà rí bọ́yìí sọ níbi tí àkọ́kọ́ tí mo kọ́ play, ìgbà tó approve ẹ̀, ìgbà tó ẹ̀tọ́ sign ẹ̀ ń tó lọ, òun lẹ rí yẹn. Tí kejì, òun ni ẹni yẹn tó ń ṣàlàyé síwájú pé nígbà tá a ṣòfin tán báyìí ló ṣe máa ṣiṣẹ́, báyìí ló ṣe máa ṣiṣẹ́. Ó dẹ̀ ṣàlàyé yẹn wípé nǹkan kan ò ní dí kankan lọ́wọ́, but báyìí sì gbogbo ìpínlẹ̀ tó bá hùn ẹ lọ yan àwọn aṣojú, ẹ lọ yan àwọn ọlọ́pàá ìpínlẹ̀ kọ́ lè face àwọn pípọ̀ ajínigbé ajínipa yìí. So Sunday Igboho iṣẹ́ wa ni, Àmọ̀tẹ́kùn ẹ̀yin náà èèyàn wa ni, OPC ẹ̀yin náà èèyàn wa ni. Ẹ lọ wá gbogbo wọn, ẹ ró wọn lágbára, ẹ fún wọn ní tìdíjò, ẹ fún wọn ní fọ́bọn, ẹ fún wọn láyẹta, ẹ fún wọn ní àgbéró, gbogbo ẹni kẹ́ṣí fún wọn o, torí àwọn pípọ̀ yìí náà wọ́n bá mú lérè o. Mò ń bọ̀, mi ò tí ì dé.